ọjọ́ ti pẹ́já mímí ti mẹ́jà ọlọ́run. ẹja eléjò ẹja eléjò ẹja eléjò ẹja eléjò mórí mú ẹja eléjò mórí mú ẹja eléjò mórí mú. Mo rò pé ẹlẹ́ máa yọjú sí mi ní ìdójú. Ṣé mo sọ pé mo ní mo láwọn nǹkan tá a máa ṣe mo lọ́pọ̀ lára mẹ́sìlìsì yẹn. Pàápàá tí mo tẹ̀lé pé wá sọ fún yín. Radiétọ̀ ẹ̀ gangan ìyẹn gan ó tún ń gbóná. Gbogbo orúkọ ẹ̀ lọ́dọ̀ yẹ kí káfẹ́ kan sílẹ̀ kan tó kí yẹn tán síbẹ̀. Ó dà bó ṣe wáyé. Ọlọ́run má jẹ́ kéèyàn gbọ́mọ ọ̀ràn ni. Yẹmí èmi àti Yẹmí aláfẹ́ wá sọ́dọ̀ ẹ̀ ni pé kí wọ́n á check mọ́tò yẹn dẹ̀ ní owó tó bá máa ná mi. Ọmọ tí yóò ń gbé ọ̀dọ̀ yín bí. Tó ń gbé lọ́dọ̀ mi. Tí bá sọ fún ẹ pé dẹjọ́ ọmọ ọ̀dọ̀ mi. Nígbà tí Yẹmí ti dé báyìí ní ọmọ dẹjọ́ burúkú yẹn ló ti ń mú Yẹmí ló ti ń mú rìnrìnkùnrin káàkiri. Ọwọ́ ayẹ kírú Yẹmí yẹn yẹ kó tó gbọ̀n agbọ́ ọ̀dẹ̀jọ́ tó dá mẹ́nu. Mi mọ̀ kó sọ bẹ́ẹ̀ o. Ṣé Yẹmí náà tó rìn dé ni? Mi mọ̀ kó sọ bẹ́ẹ̀ o. Mi mọ̀ bí táwọn méjèèjì gbà lọ látẹ̀kọ́. Ìyẹn bẹ́ẹ̀ sẹ́rí ẹlẹ́mà sí ń jí ọ̀dára mọ́tò yẹn àkùtì tó sí ń jẹ́ra màdàm ọ̀dà yẹn sì wà papọ̀ lóyè ìyẹn sì wà pa. ò bá wọlé kó mú nǹkan kan. iṣẹ́ sì pọ̀ ní workshop. wọlé kí n fún ẹ ní. ẹ má jẹ́ kí n wú lẹ̀ because ẹ máa ń náwó sí mọ́tò kánà tó bá rúgbó owó ni àbá ìyẹn lè parọ́ fún ẹ̀wọ̀n gan ẹ tẹ̀lé sọ̀rọ̀. ẹkúlé. olúwadèjọ àdìyí. abẹ́bá rẹ̀ rí Yẹmí. dẹ̀jọ́ mi rò kórí ẹ pé Yẹmí tẹjọ́ lọ́dà. ọ̀rọ̀ ni wọ́n ti sọ sí wọn lẹ́jọ́ lọ ni. àbórí òpé ni. ní èmi wá kọ́kọ́ sọ ìwọ mi sódò ní Yẹmí náà á ju ìwọ tiẹ̀ sódò ní àwa ń pa ẹja lọ jẹ́jẹ́ ara wa ní èmi wá tún pa ẹja lọ mo wá tún pa ẹja lọ mo wá tún pa ẹja lọ mo kàn ń pa ẹja lọ ní straight ni mo wá rí Yẹmí náà ó wá ń pa ẹja lọ ó ń pa ẹja lọ ó ń pa ẹja lọ I can mind the business ara fún 5 minutes. Èmi kàn wo ẹ̀yìn báyìí ni mi kàn rí Yẹmí mọ́ mi Yẹmí kàn ìsàlọ́mọ́ mi lójú ni mi wá mọ́bi tó ságbà. Dẹjọ́ sórí ẹ pé pẹ̀lú tó ń sọ. ẹ jọ madam ẹni tó bá jẹ́ pé bá ń fi yẹn gbà pààrọ̀ ni o tó fi gbà pààrọ̀. aṣọ òkè ni kọ́ mi nípa. Dẹjọ́ ṣé ebi ló ń pa yín ni àbí mi ò rí owó ti ẹja nulẹ̀ ṣé mi ò rówó rẹ̀ já mo rán yín pé kẹ́ lọ pẹja fún mi. èmi kọ́ ni mo mú Yẹmí lọ Yẹmí ló mú mi lọ. a sì pàṣẹ lẹ́nu ta ló kọ́kọ́ débi inú wa sí Yẹmí. èmi ni. ìwọ kọ́ ló mú Yẹmí rìnrìn òṣì orí òpè ó máa ń fọ etí fún mi. madam wà á rìn jọ ọmọ. madam ṣe rí ejò ṣe fi sórí òwúlé sùn iná ò ṣe fi sórí òwúlé sùn ṣe mà bí ọmọ yìí ti jẹ́ sí yín ṣe mà pé
ọmọ ọ̀rẹ́ ìyá yín ọmọ ọ̀rẹ́ mọ̀mọ́ tí ni because ẹ ọ̀dà rẹ pé ẹ sọ sórí ẹ̀ díẹ̀ ẹ lójú níjọ yẹn so ẹ̀yìn bá ní kẹ́ ẹ jẹ́ ká wá lọ ká mọ̀ jókòó jẹ́jẹ́ bébí ẹjọ́ lọ sódò ni. ẹ lè máa ṣe ẹ má jẹ́ ká wò ó délẹ̀. bóyá wàá mú mi nìṣó bẹ́ẹ̀ onímọ̀ olólùfẹ́ wálé olólùfẹ́ mi bọ̀ olólùfẹ́ wálé olólùfẹ́ mi bọ̀ inú mi dùn nítorí mo rí ìdíyà mi inú mi dùn nítorí mo jí my lover mo jí Ṣọlá olólùfẹ́. Mo nífẹ̀ẹ́ rẹ̀ mo jí. Mo ń bọ́ lólùfẹ́ wálé, mo ń bọ́ lólùfẹ́ mi bọ̀. Mo ń bọ́ lólùfẹ́ wálé, mo ń bọ́ lólùfẹ́ mi bọ̀. Inú mi dùn nítorí mo rí ìdíyà mi. Inú mi dùn nítorí mo jí my lover. Mo jí Ṣọlá olólùfẹ́, mo nífẹ̀ẹ́ rẹ̀ mo jí. Mo bọ́ lólùfẹ́ wálé. Olólùfẹ́ mi bọ̀, mo olólùfẹ́ wálé, mo olólùfẹ́ mi bọ̀. Inú mi dùn nítorí mo rí ìdíyà mi.
inú mi dùn nítorí mo ti mọ̀ lọ́ba ọ̀. Ó láyọ̀ lọ́lọ́lùfẹ́. Ó ní ìfẹ́ yọjí, yọjí, yọjí. Ó láyọ̀ lọ́lọ́lùfẹ́. Ó ní ìfẹ́ yọjí, yọjí, yọjí. Yẹmí tí ń gbèkó láti jọ tóun lórí méjì òun náà wà sọ wọn ní kí n ṣe oríire bọ̀ lẹ́kọ̀ọ́ ní ìsìn eléyìí náà fún mú wò. ká ló ní ẹrù tó ń dìbò. èmi nì. èkí ló dé. èmi náà fẹ́ lè kó ni. èkó lọ ṣe kí ni. èmi náà fẹ́ máa gbèkó nítorí sẹ́ẹ̀rì káṣọ tó tọ́ ẹ̀yìn yàn mí jẹ gan o ẹ̀yìn yàn mí jẹ gan èmi sì ni ẹ̀gbọ́n Yẹmí ẹwùgbà tí Yẹmí ti wà lẹ́kọ̀ọ́ ni wọ́n ti ń ròyìn rẹ̀ pé ti ń soríire bọ̀ lẹ́kọ̀ọ́. tó wá dábẹ́ tí wàá sọ èmi sí abúlé ní sẹ́yìn òfẹ́ kémi soríire ni ṣé bẹ́ẹ̀ yìí lẹ́bí Yẹmí ẹ̀yìn náà lẹ́sìn bí èmi náà ẹ wo èmi ò ní gbà o. ọgbọ́n mi ọjà gbé tá obìnrin lọ́wọ́ orí nígbà tó ń lago oúnjẹ sí ẹbí oníyà tíṣà kú ni. sórí ni Yẹmí lọ tàbí. nígbà tó kàwé ó mórí tó gbé lọ ó kàwé. jẹ́ni tó kàwé nìkan. àwọn tó lọ ń bá dẹja tó ń bá lọ sóko ńgbà tí mo ní ó kàwé lọkọ̀ wọn kọ́ wá mú ẹ lọ sẹ́kọ̀ọ́. wọ́n ní odò alagbalúgbú omi ń bẹ lẹ́kọ̀ọ́ ó ti ṣe kó jẹ́ pé iṣẹ́ ẹja náà wọ́n kúkú sí. kúkú lọ bẹ́ sódò òtìbí tòró lè kó fẹ́ gbọ́ àlàyé Yẹmí tó lọ Èkó kàwé ibi tó lọ gbé lẹ́kọ̀ọ́ ṣé ó sọ fún ẹ kó darẹ́ ń sílé ni. sọ́wọ́n lèmi náà ké bí sí ni èmi náà kàjì jù ògèrè nìkan náà ló kàn lé fún mi díẹ̀. ibi tó lé yẹn gan-an ibi tó lé yẹn ló máa mú dání. èmi náà bí n bá dé kó ẹ rí i pé mi gan náà ya ibi. ibi tí Yẹmí ń gbé ò lè lọ gbé bẹ̀. náà wo. ọ̀dọ̀ ọmọ ọ̀rẹ́ mi ló ń gbé ṣébi tó ń mutí tó rárá ń gbé bẹ̀ gẹ́gẹ́ ìwọ kẹ̀lé oníjọ̀gbọ̀n ó lè débẹ̀ kan má mọ̀ ẹ̀ má kó tiẹ̀ lọ bá wọn lẹ́kọ̀ọ́. ẹ máa gbọ́ èmi èyí jà púpọ̀ èmi èyí jà báwọn kì í ṣe bẹ́ẹ̀ náà lèmi ti dà nǹkan rú pé irú Èkó ní ìsìn abúlé náà mo ti máa ń sakọ ká máa yàdá irú Èkó n ò lè yàdá pátápátá ẹ̀ máa yọ̀gò èmi ìfẹ́ ẹ̀fẹ́ jẹ́ kí mi náà lọ. bó o bá ti yọ̀gò ọlọ́run má jẹ́ kó gbé ìsìn kéré mọ́ ń jẹ́ sórí kó má lè bẹ̀rù ìṣẹ́jú kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ ẹkún ìtò ìṣe ń bí ìfimọ́ ń bí o fi mọ lọ́dọ̀ mi ń bí o lo Èkó kankan. mi ò sunkún. o lo Èkó kankan. ìjọba ní kí n má lọ sí Èkó yóò dùn ẹjẹ ńlọ nítorí Ọlọ́run ẹjọ nítorí Ọlọ́run ẹjẹ ńlọ ẹ̀yà mi ìṣòro lápàdé máa gun olókìkí òru alágogo lékuléku àfẹ̀yìn aró pélémọ̀ ń lọ lóde kò kára lé ẹjọ tó lọ. ṣé oríkì tèmi ló fún mi yàn ṣé oríkì mi ni. ẹ wá o ẹ̀yin lẹbi mi lóòótọ́ ẹjọ tó bá yẹ ẹni mo burú ẹjọ nítorí tọlọ́run o. má jẹ́ kára àdúgbò dá sọ́rọ̀ wa. ní ìfẹ́ kọ́ dà sí. má jẹ́ kára àdúgbò dá sọ́rọ̀ wa ìwọ máa sọ ní lẹ́nu yìí o tó o fẹ́ gbọ́ràn yìí o bí ẹrù ọwọ́ ẹ̀ fún mi. ẹjọ. ó ní kó gbẹ́rù ọwọ́ ẹ̀ fún mi gbẹ́rù ọwọ́ ẹ̀ fún mi gbẹ́rù ọwọ́ ẹ̀ fún mi gbẹ́rù ọwọ́ ẹ̀ fún mi. òjì tí ó ń lo Èkó ìwọ ò mọ̀ kó máa dùn ẹ́ ó mọ̀ kó máa dùn ẹ́ ọjọ́ alẹ́ ló ń dọ̀lẹ́ nígbà tá a yóò kàwé ló kàwé. ẹlẹ́dàá mi ni ò ń kà ọ́ ẹja ẹlẹ́dàá mi ń pa ọ́ ẹja ẹlẹ́dàá tèmi máa ń pa ọ́. apẹ ìjà ẹlẹ́dàá tiẹ̀ ń kà. tèmi ṣubú bí wọ́n lọ bí mi bẹ́ẹ̀ mi mo bí ẹ tèmi ṣubú. tèmi ṣubú. ẹ kúrò lójú ọ̀nà fún mi. àní o tèmi ṣubú. tó bá yá wá ní mò ń yàdá lábúlé tó bá ní gbogbo ẹyin ní mò ń yàdá lábúlé o káyọ̀ jẹ́ kí ra wọlé jẹ́jẹ́. ìwọ ni baálé wa fẹjọ́ ẹ̀sùn lánàá baálé yìí wà fẹjọ́ ẹ̀sùn ọmọ burúkú lábúlé
wọ́n kà ẹ́ mọ́. Bójú ò bá sí ojú tèmi. Wọ́n bí mo bí ẹni. Èèyàn ló ń jalè kiri. Kò burú mi. Ọlọ́wọ́ kọ́ Ìtò ṣe yìí ń kọ́. Ọlọ́wọ́ kọ́ lè mọ́ ọ̀rọ̀ tèmi. Mo yà pátá ni. Ẹlẹ́dàá mi ló bá mi wá pé kí n yà pátá. Kí ló ti rìn? Ẹ kú sí o. bó ṣe ń bi ni nìyẹn. ṣé ọ̀rẹ́ ń tó dé ó ti kí wọn. mọ́mì mo mà ti dáràn. tó fẹ́ tì mí kúrò lójú. ṣé ẹ dúró tí mo bá wà ìfọ̀ ẹ̀. ẹjọ́ torí ọlọ́run apanimọ́àgùn olókìkí òru ẹjọ́ o ìyá mi kásẹ̀ sórùn ẹjọ́ torí ọlọ́run ẹjọ́ o. wo mi bá tiẹ̀ wá o. ẹjọ́ o máa mi ta fẹ́ kú ẹjọ́ torí ọlọ́run. ọlọ́run ti mú ẹ. ẹni tí yẹ yẹmi ń gbé lọ́dọ̀ ẹ̀ lẹ́kọ̀ọ́ tó yìí náà nọba ló ti bú yẹn. ó kùbi tó gbé. mọ́mì ẹ wo ohun tí mo bá wá. pẹ̀lú alánàbí. wo torí ọlọ́run mi bá tiẹ̀ wá o. ẹ̀wọ̀ ẹ bá mi kìlọ̀ fún àmì ìbá òrèrè wá o. ṣé gbogbo ètò ìṣiṣẹ́ ó dáa ṣé tó ń ṣe yìí. mọ́mí ẹ̀ kìlọ̀ fún kó ṣe ìjẹ́ kí n tọ́ tẹnu mi. ṣé tó ń ṣe yìí dá. mọ́mí ń tí mo bá wá. àkókò ìjọ. mọ́mí mo mà ti dáràn. mà fi ajẹ́ yẹmí o. mi ò rí yẹmí o. mi ò fi ajẹ́ yẹmí mi ò rí yẹmí ẹgbàá mi o. àti bí ọ̀sẹ̀ mẹ́ta ni yẹmí mà ti jáde ilé o. mo ti wá yẹmí kan náà. ṣé yẹmí ọmọ tèmi ló rí. yẹmí mà ní o. níbo ló rán. òun àti ọmọ ọ̀dọ́ ni dẹjọ́ òun àti ẹ̀nà jíjọ máa ń lọ jẹja máa ránṣẹ́ o. sílẹ̀ ni wọ́n lọ sí. èyí dẹjọ́ yẹn á mú lọ á ní káwọn lọ pẹja ló bá ná ní wọn lọ pẹja ńjọ́ náà ó ní òun ò mọ bó ṣe rìn lábàdébẹ̀ èmi àti mẹkáníìkì mi tẹ̀ wá sọ́dọ̀ mi adébi tí wọ́n lọ sí odò kan lọ wo dọ́gbọ́n kó kó ṣìdá sọ́nù. ẹ jẹ́ wà nínú yìí níbo lẹ kó wọn sí. mọ́nù ṣá o àwa èmi àti dráìvà mi àti mẹkáníìkì mi àwa yẹmi lọ àárín gbogbo àti ìdọ̀tí àti dé tẹlifíṣàn house rédíò gbogbo ẹ̀ á máa rí o ẹ máa gbà mí o. ẹ dé gbára bá. ẹ wò ó ọ̀rọ̀ yẹmi sùn mi kódà mọ̀ ebi ò pa mí bí ò kébi pa wọ́n ẹja wọn sí owó tí mo lè fi rẹ já ó ti yá lẹ́kọ̀ọ́. kájọ wá yẹmi lọ. gbẹgbẹ yẹn sílẹ̀ ní ìmọ̀ kí ni yẹmi ń wá lọ tó lóun pa ẹja òun lọ pẹja láti jẹ pé mi ìfẹ́ mi pa wọ́n ẹbí wọ̀ bí ìmọ̀ kí náà ń wá lọ tán náà wọ́n lọ pẹja. ó ti yá lẹ́kọ̀ọ́ bá ṣe máa dọ̀hún. dírẹ́fà ló wà ní ó yẹ ní. mọ́mì mo máa. èmi ló fi jọ ẹ̀fílẹ̀ máa rí lágbára lúgúlúgú lágbára lùkú. ẹ wo ẹjẹ àlọ ẹjẹ àlọ ní sẹ̀rọ pé wọ́n máa wà ní báyìí. sọlá àárín ètò bàbá mi pẹ́ lọ́wọ́ náà. ẹyẹ fi gbogbo yẹn lẹ ẹjẹ jẹ ẹrù bọ. àwa ẹ máa yẹ jẹ́ tẹ̀lé wa ọmọ mi ẹ kúkú mọ̀ wá nínú òun wọ́n bí ẹni tẹ̀ ṣe é kò tẹ̀ ṣe é bí ẹni ṣe é kò tẹ̀ ṣe é. kí ló yọ̀rọ̀ síbi tó sọ. ìwọ náà ṣáàmù àtọ́jọ́ tí mo ti ń sọ fún ẹ mo ní kó o jẹ́ ká lọ sí ọ̀dọ̀ wa ó ló ti gbọ́ ó ní ká lọ ṣe bí ọdún méjì lọ́hùn ká tún padà wá síbí ó dẹ̀ ń tàn mí bí gbàdẹ́ pé irọ́ mò ń pa mo ń tó bá dán mi ò ní fìyà jẹ. Yẹmi ìwọ náà kàn sọ bẹ́ẹ̀ ni báwo lẹjà ṣe lè gbé láàrin èèyàn kó rọgbọ. tó wà mẹ́rin pé mo ti ṣàlàyé fún ẹ mo ní ọ̀dọ̀ ọmọ ọ̀rẹ́ màámi kan ni mò ń gbé ṣé o ṣàwọn pé àti kékeré láti ń bá wa bọ̀ ìgbàdàn dẹ̀ mú mi kúrò nílùú wa tí mi ò fi rí ẹ mọ́ létà wọ́n tún mú wá síkò lọ́dọ̀ ọmọ ọ̀rẹ́ màámi ibẹ̀ mò ń gbé mo dá níyà tèmi lọ́tọ̀ ibẹ̀ lájọjọ́ máa gbé mo jí bí mo ti ṣe ń wò ẹ́ yìí ó dàbí pé ìfẹ́ ojú ló ní sí mi. Yẹmi ìfẹ́ ojú bá wò wọ́n náà wà àtìgbà tá a ti ń bá a bọ̀.
èwo ló ń bomi ṣẹ́ mẹ́. mo ní kí ló ṣe mẹ́ yẹn. mo ṣe nǹkan mọ́ mi mo kàn ń ṣeré ní omi ni. ó yá bọ́ síbí. bọ́ síbí. lóko bẹ́ẹ̀ bí òjò ìṣeré tí ìpàdé lójú òjò ìṣeré. ṣebí òpó ẹ̀yìn ojókòó bí àfọ̀njẹ wẹ̀ kiri lọ́mi ó jàre òun jáde lọ bí àbèjì bá dé ní kó dúró dé. ni mo mọ̀ pé ó pẹ́ ta ti ń bára wa bọ̀ ṣùgbọ́n nígbà tí wọ́n bá ti mọ̀ pé ó pẹ́ ta ti bára wa bọ̀ yẹn mi ò wá lè sọ fún yín pé kó wá tẹ̀lé mi lọ sí ọ̀dọ̀ mi níbi tẹ́mi ń gbé kó wá lọ bá mi ṣeré bí ọdún méjì ká tún padà wá síbí ṣùgbọ́n mi ò ní fìyà jẹ. Yẹmí ṣùgbọ́n rántí o ìsàlẹ̀ omi nìkan ni mo ti lágbára nígbà tí gòkè odò mo mọ̀ pé mi ò lágbára mú tọ́jú mi dọ̀wọ́ ẹ̀. Yẹmí dúró dè mí mú pò. má pẹ́. èwo la máa fẹ́ lè ṣe. ibi tí o máa tọ́jú mi sí ni ní gbogbo ìgbàkígbà tá a bá ń padà bọ̀ ṣáàtì sí sínú. Yẹmí mo kàn parọ́ fún yèyé ni o pa fẹ́ ṣeré dé sí òkun tí n bá fi lè sọ fún ọ pa fẹ́ lọ lọ́dún méjì ibi kù wọn ò ní jẹ́ ẹ ń lọ o ṣé o mọ̀ pé mo ti sọ fún ẹ tọ́jú mi dọ́wọ́ ẹ. mo ti sọ fún ẹ mi ò ní fìyà jẹ rárá ṣùgbọ́n ṣé o ní tá bá ti dé tí odò màá fi ẹ́ síbì. tá bá ti dé tí odò tá bá ti fẹ́ máa lọ n bá ti bẹ̀rẹ̀ ṣáàfì ní síbi n bá ti dẹ̀ jà kó máa gbé mi lọ. ọ̀yà ò ṣe yá lọ.
Ojú ní wa ládé yìí. Ojú ní wa ládé yìí. Èmi ní wèrè wẹ́dà. Ọmọ ta. Wẹ́dà. Na yóò bí ko. Báwo? Wọ́n ń dá yẹ̀ mọ́. By the way, ọkọ̀ gbọ́fẹ́ mọ́ mi lójú ń jọ yẹn ni mi dẹ̀ wá ẹ̀sì. A ti lọ sí rédíò, a ti lọ sí ilé pásítọ̀, a lọ sí ilé babaláwo. Èmi lọ bá ọ̀rẹ́ mi wòlíì pé kó bá mi wá ẹ̀. You know see, a tún lọ sọ fáwọn májámájá kọ́ máa bá awọ ẹ̀ kiri. Májámájá òfò ló wá lọ́wọ́ májámájá wẹ́dà wò ló. Àwọn ọ̀tá. Báwo? Ibo ló di ẹja? Mo pa látòdò ni. Òjò rọ̀ lọ́nà ni. Òjò rọ̀ àní mo mú wá lè fẹ́ máa tọ́jú ẹ̀ lè fẹ́ máa sìn. Why you no wear raincoat? Ṣé sáà fi mí lẹ̀? Wo mọ́mí máa ma sọ̀rọ̀ sí ẹ ọlọ́run. Mọ́mí máa sọ̀rọ̀ sí ẹ ìwọ lọ. Wá wẹ́dà. Wá ṣé wọ́n ti bínú ni? Àbúrò èrè lè yí mo máa wọ bọ̀bọ́ ìkẹ́ ó sá lọ ní láti ọ̀sẹ̀ kẹta sẹ́yìn. Òun bí lọ́rin pé tí wọ́n ti bínú. Òwò àgbà lé ní. Òwò àgbà yìí go take. Wọ́n ti lọ rìpọ́ọ̀tì ẹ fún mọ̀mí ẹ lóko. Wọ́n ti lọ rìpọ́ọ̀tì ẹ fún bàbá bẹ́ẹ̀ nínú ilẹ̀. Wọ́n lọ rìpọ́ọ̀tì ẹ fún òwò àgbà. Ta ló wà lẹ́sìn? Èmi nìkan ni. Wọ́n ní wọ́n ló wà lé? Nobody. Màdá lọ ọ̀dọ̀ mọ́mí mi lóko. Ìgbà ló lọ. Látàrọ̀. Ọ̀hún ní pẹ́ dé o. Ọmọ kọ́mọ fọ́ọ̀tì bọ̀bọ̀. Ìgbà tó ọkọ̀ tó lóò lọ sílé mọ́ yìí. Àfi bó ṣe fi àkékọ́rí tó lóò padà sóko yìí. Yẹmí tó dẹ̀ torí ẹ̀ wá rè. Ìwọ náà ṣáàrin. Mọ́mì dẹ̀ nìyẹn mọ́mì ti padà. Ó ń gbọ́ mi lúkúlúkú. Àbúrò ẹ̀ Yẹmí tó torí ẹ̀ wá rè. Àti rí. Gbọ́dẹ̀ lóò lọ mọ́ yìí ojú ló ń rojú ṣàánú. Òkúkú dí mi lọ́wọ́. Èyí ìwéré ò kàwé bójú ò kàwé ni màá fi ẹ́ síbi iṣẹ́ tó dáa. Ṣùgbọ́n gbà tó dẹ̀ kàwé yìí. Màá mú ẹ lọ sí ọ̀dọ̀ mẹkáníìkì mi. Ṣé òun pọ́ mi bẹ́ẹ̀ yẹn? Màá mú ẹ lọ sọ́dọ̀ mẹkáníìkì tó bá mi ṣe mọ́tò mi. Kò lọ kọ́ iṣẹ́ mẹkáníìkì lọ́wọ́ ẹ̀. Tó o bá ti wá lè kọ́ṣẹ́, o ò lè bẹ́ mi gbé o. Bẹ́ẹ̀ yóò bá kàwé, o kọ́ṣẹ́. Madam, ẹ jẹ́ kí bọ̀dá mi máa padà lọ sóko wọn lè kọ́ṣẹ́ mẹkáníìkì. Akọ̀. Kíkọ́ ni mímọ̀ náà. Akọ̀ àbí oníkọ́. Akọ̀. Ẹ máa kọ́ mẹkáníìkì. Akọ̀. Ẹ máa padà lọ sóko. Sílẹ̀ fún mi. Akọ̀ iṣẹ́ yẹn. Ngbà tí èpè mi ní sanwó lọ pe dráìvà fún mi kó wá lọ drop wa sàn. Torí ọ̀lẹ. Jẹ́ kí n tẹ̀lé wọn. Wọ́n ní sùúrù. Ọ̀lẹ òfin báyọ̀ pé o ọ̀lẹ ti bá wà gbélé kù. Báyìí o máa gbádùn lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n tó bá ti lè ṣiṣẹ́ o jẹ́ ń tẹ́ẹ̀tì. Ọ̀lẹ lẹ́kọ̀ọ́. Wá wọlé bíyà. Àníkẹ́ wọlé síwájú. Àbókò lẹ́gbẹ̀ẹ́ bí mi.
ó dára, ó lẹ́wà, ó wù mí ọ̀kẹ́ mi lè jọ ọkọ rẹ o. Ó dára, ó lẹ́wà, ó wù mí ọ̀kẹ́ mi lè jọ ọkọ rẹ o. Aya mi yẹ, aya mi yẹ, aya mi yọ, mo nífẹ̀ẹ́ rẹ. Ọkọ mi yẹ, ọkọ mi yẹ, ọkọ mi yọ, mo nífẹ̀ẹ́ rẹ. Súnmọ́ mi ọmọ jí. Súnmọ́ mi ọ̀yá mi. Súnmọ́ mi ọmọ jí. Báwo? Ó ti rẹ̀ mo ti rí lójú ẹ̀kú ti rẹ̀. Ṣé ká máa lọlé? Bí a máa lọlé. Ó jì ṣé bó ní Yẹmí béèyàn kan. kájẹ́ ni mo jí kájẹ́ mi ni Yẹmí. Ọmọ mi ò mo jí. Yẹmí ń gbọ́ ìwà síta. ọmọ àpórí ìwọ ọmọ yóò pé ẹjọ́ ẹ̀dẹ̀kọ́ orin dì mo dẹ̀ mọ̀ pé orin dì láti ilẹ̀ wá ná. Yẹmí tó sọ pé ó ń báyàn jó ẹni tó ń bá jó dà. ṣẹ̀ṣẹ̀ wá rí ni nígbà tí mi wá ń kọjá lọ ni mo wá rí Yẹmí àti ọmọ pupa kan báyìí ọmọ yẹn wá wọ irú aṣọ gèlè tẹ máa ń wé lọ sí pàtí kan báyìí yẹn ni ẹ ń kọrin súnmọ́ mi ò Yẹmí súnmọ́ mi ò mojí súnmọ́ mi ò ń tàdí rege. afẹ́ tó ṣe é báyìí. ń tàdí rege. ìyẹn ẹ̀wọ́ náà ó ṣe àwọn náà tí Yẹmí máa ti lọ lọ́dọ̀ mi irọ́ dẹ̀ ló ń pa. kò ṣẹ̀mí o kò ṣẹ̀mí o. bẹ́ẹ̀ ló ti sọ̀rọ̀ Yẹmí ń gbọ́ ìwà àtìsàlẹ̀ ń jó. madam ṣẹ́rọ̀ fún mi ti sọ fún pé wẹ́dà lọ̀rọ̀ bọ́yì mi ò bẹ́yẹ̀ kankan kọrin bì mo sọ fún mi ní about 2 weeks ago mo ní kẹ́ mu lọ sí ọ̀dọ̀ doctor kó máa lọ fún medical check up every week. akọ́kọ́ sí lọ́jọ́ àrìndí ọmọ. èmi rè wèrè. èmi rè wèrè màá ti yí agbọ́mọ olúkọ rè wà. èmi rè wèrè. kò burú màá bẹ́ẹ̀ nu lé o. àti wá àti dókítà rẹ. Yẹmí èmi náà ti mọ̀ mo ti mọ̀ pọ́ mo sì lọ́mọ yìí ṣùgbọ́n tí mi ò bá wá bẹ́ẹ̀ yẹn kò ní da ọ̀rọ̀ ẹ̀ ò ṣe é tẹ̀lé. ó kàn gbé ẹja wá pé ó wá wọ́n fi ṣeré lì. èmi náà mo mọ̀ àmọ́ òwò náà pé báwo ló di ẹni tó ń kọrin. mi ì lè dúró mo fẹ́ lọ ra nǹkan ni kí ló fẹ́ jẹ́ kí n pa. Dádì mi ló ní kí n lọ ra ẹja odò wọ́n fẹ́ fi ṣe kínní
oògùn sọ yìí. ẹja odò ìdìbò ẹja lẹja ń jẹ. ẹja àrùn. ẹja àrùn. ẹnu. ẹ̀kọ́ máa ń sòkú ẹja. ẹja gidi ẹja tí. wá a ní nínú bọ́tù our fish inside bottle our fish inside bottle. dẹjọ́. the owner is Yemi. ẹja wa wà nínú gò ẹni tí ó ní ni Yemi Sco. kò sí. never die. òun náà ní kí n lọ rà wá tẹ́lẹ̀. tí mo bá fún ẹ ní ẹja Yemi wàá kọ́kọ́ fún mi ní 10 naira wàá tún promise wàá bú akó o máa má rì mí. màá fẹ́ ẹ tẹ́lẹ̀. ṣé kò tọ́ lè lẹ́jọ́ náà. ọlọ́run jọ̀ǹgó látàrí ń lọ. lọ́gbẹ́ wá sí ìgbà mi. má bọ̀. 10 naira là. máa fún ìgbọràn báńkì rẹ̀ Òtútù ìmẹ̀jà lálẹ́ odò olólùfẹ́ mi ràdà bomi olólùfẹ́ mi ràdà. Go immediately. Má jẹ́ kí Yẹmi ka ẹ mọ́ bí o. o lè ká mi mọ́ ṣé bẹ́ẹ̀ jẹ́. Àbí glo fa imú ẹ̀ yà o. a tún máa ríra o. Ok. Olólùfẹ́ mi ràdà bomi. Ìfẹ́ rẹ̀ ń pa mí bí ọtí. Ìfẹ́ rẹ̀ ń pa mí bí ẹmu ooo. Dúró. Lẹ́jọ́ ìyẹn lẹ̀ ọmọ ṣìkù yẹn kọ́. Never. Máa wá lọ́la máa ti wá lọ́la. Màá bí ètò bí ẹ̀sìn ní yàrá Yẹmi. Máa bẹ̀rẹ̀ ní pé ọmọ ọ̀tá ni Yẹmi ló lọ. Ilé máa lọ pọ̀. Mi ti gbàgbé. ta ló gbé ẹja tó tọ́. Nígbọ̀ mi ti gbàgbé ni. Èmi mo bẹ́ẹ̀ ta. Ẹja. àwọn ẹ̀ burú. Ìrẹ́ ta ni jọ. báwa ta ló gbé ta ló gbẹ́jà fún. Àní mo ti fẹ́ ta. Yorí gẹ́fẹ̀ mi kan báyìí ni wọ́n fẹ́ ṣe oògùn sọ̀yẹ̀ fún. Torí wọ́n ní kò mọ 2 times 2. Túmọ̀ pé 2 times 2 jẹ́ 3. Ó lè lọ ní 80. Wọ́n á fẹ́ ṣoògùn sọ̀yẹ̀ mu. Wọ́n fẹ́ ṣe fún mo wá tà fún àmàfowó ẹ̀jẹ̀ right straight. jẹjọ mọ́mọ́ bá yé mi jẹ ẹja mi ló lọ tà fún oògùn sọ yìí ta ló ta fún. Àní girlfriend ẹ wèrè wọn ni ẹ. girlfriend. ibo ló wà. Ó ti kárí ẹ lọ. ibo ló ń gbé. wá ibo ló ń gbé náà. Òun jẹ́ kí lọ bẹ́ẹ̀ rà mí wá nu mọ́tà. àwọn ilé ẹ̀ gbàjẹ́ àyíbo ló wá ọ̀dà jọ ibo ló ń gbé. Ṣé oníjà tàbá dùn? kí ló lọ fi ṣe náà.
ogun sọyè. kò ní dáa fún ẹ ó yá níṣó mẹ. àlógo èdè. ó dà jọ wá jẹjọ. àlógo èdè. ó dà jọ náà bábẹ́ wa mú mi lọ síbẹ̀ náà. ó dẹ̀ wá sọ pé kò ní aṣá fún wa náà. ó dà jọ níṣó. tó bá fún ẹ kò ní ra òkú ẹ. níṣó máa ra kan fún ẹ. tó bá ra òkú ẹ máa fọ́ ọ́ kó yẹ kára nù. lórí ilé ìgbé lọ rẹ̀ èébì ìmínú rẹ̀ ilé ìgbé lọ́tọ̀ọ̀la 1 2 3 dàrúwá ìmẹ̀ nẹ́sìn ńgbà kìkì àlẹ̀ pé kí ọmọ kọ́mọ̀fìlẹ̀ wà nothing lóòótọ́ ni náà wọ́n lẹ́ni tó gbòòrò náà wọ́n ló gbìyànjú àmọ́ níbi téèyàn bá ti skul ní téèyàn bá ṣe education gidi ní gbọ́dọ̀ mọ̀ pé kéèyàn ó gbòdo kò ṣe nǹkan kan mo ní sí tí mo ní kọ́ bá ẹ̀fún mọ́fún mi èdè méjì mi ṣe ń pọ́ mọ̀ náà ní ti ẹ̀gún gbogbo ewé nígbà tá a wá náà ní ìsìn tó lọ bí lọ́rú forest candle èbó sọ̀rọ̀ èbó kòwé èbó ní work ìwá èèwọ̀ ìṣèdú ìṣèlè kéèyàn ò ṣiṣẹ́ lásìkò ṣẹ́ kó ìsì eré lásìkò eré ewu ní gbogbo rárá dáadáa. lẹ́yìn báyìí ló yẹ kéèyàn kó ṣe nǹkan sí àrùn ṣe látẹ̀kan lọ bí lọ́rú látàárọ̀ ìyá máa gbélé gbọ̀fà láì lo ogun kó ṣe nǹkan kó fi ní ọ̀rọ̀ ayòyè àgúnjẹlẹ lẹ́yìn kó sì sọyè ní kó staff láti ilẹ̀ nígbà kúlé tí ń kúta kúlé ìgbẹ́rẹ́ dà ń kú síta. ó lè bóyá lọ lè mà wí ẹ ọ̀rọ̀ ìjà wa ọlọ́bí lọ́rú ṣebí ń tà ní ọlọ́rà ní ẹja àrọ̀ àgbésọ́lẹ̀ odò ní dàrọ́ ọbọ̀ tí ló yẹ lójú òkú bóyá ni wọ́n ló lè mà wí wọ́n láyé ọ̀dà tẹ́sìn dé báyìí o wọ́n ti sè nẹ́ka wọ́n ti sè nẹ́ka ọbọ̀ tí ló yẹ lójú òkú ó ní sùn wọ́n ti sè nẹ́pa ẹ̀nẹ́pa ìsè kájídà ẹ̀nẹ́pa ìsè kájídà mo ní mo wọ́n ti múná wá ọmọ pé kájídà mo ọbọ̀ ló ẹ̀ tí ló yẹ lójú òkú ìmí ètò wa o what is it easy I say what is it easy nǹkan tó bá le kókó bí ojú ẹja ẹ sọ fún mi ní òní. bàbá ń jẹ ọ́ kódà òun kú grandfather ń jẹ ọ́ torí ìmọ̀ ní ìyá nìkan ń jẹ ọ́ ìyá nìkan eyín rẹ̀ ló fẹ́ ká ọ la what is it easy mo ní kí ni á pè easy is a story is a ìtàn ọ̀bọ. rí báwọn kì í ṣe bẹ́ẹ̀ ṣe wí ni ẹni. easy ọ̀tọ̀ ni easy ni ẹni tó bá káàbù easy man ọba ń bọ̀ easy man ẹni ó káàbù níbo lè yín wá ń gbà. Oh, you does not stop my leather. Oh, já fún mi jẹ. By the way, and way, what are these? Ṣé mo sọ fún ọ pé bàbá ìyá mi tó ti kú ti pẹ́ mo fẹ́ fi fúláwà decorate ìbẹ́rì rẹ̀ ní àbẹ̀wò. Mo ní kí lè tó wáyé pé ìgò lè fi decorate ìwálé. Àní mo ti gbé fún mi. Look me by the gate. Sẹ́mu tansẹ́mì àlùbọ́sà ti ẹ̀dá. Wọ́n látàrí ọdún náà yẹ kó fi ṣe ṣírò ẹ̀dẹ́ẹ̀dá ọdọ́ta lórí bí ìyá rẹ̀ ni ńgbà mo fún lóyún ńgbà tó yún lóyún oṣù kẹjọ tí mo ní oṣù mélòó lọ́dà olódi mẹ́ta mo lọ ọbọ̀ tí ó yẹ lójú òkú. kí lẹ wí dájú. fẹ́mi tó gbé sẹ́mi pọ̀ lọ́nà méje fẹ́mi tan sẹ́mi. ogún 20. pàtẹ́wọ́ fún rẹ̀ ìyá grandfather ń jẹ́ ọ́ bí n bá ní ìyá nìkan ni ìyẹn ṣe mistake rẹ 49 Mr. Olade yìí nígbà táwọn primary school that was 1913 standard 1 lákọ́kọ́ gà nígbà kan lórí standard 7 ní ẹ̀rọ àjáde mẹ́fà ọbọ̀lọ́ ẹ̀ ọ̀yà bọ́ síbi kọ̀ wá gbọ́n kẹ́lẹ́ sórí ní tí wọ́n fẹ́ ṣe fún ọ yìí ọmọ àwéjú by the way by the gate mo ti fẹ́ bẹ̀rẹ̀ kàkà lọ́rẹ̀. Mr. What? Ọjọ́ bí ikọ̀ rẹ̀ ní ìlú. Ọgbọ́dọ̀ ẹ̀rù yìí náà. Mr. What iná ní ẹjẹ́ bẹ́ẹ̀ iná. Ọ̀ máa sọ́ọ̀rì kankan. Wáyà ló ní máa sọ́ọ̀rì láti mọ̀ sí náà. Alákálẹ̀ tó fi máa yìí. Báyìí ẹ̀ káàdì bá pàṣẹ tuntun báyìí inú ẹ̀ sọ ni.
ìbéèrè jẹ ọjà ìgbà àtọ sísọ náà ní àtọ báyìí. Dẹjọ́ ta ló gbẹ́jọ́ fún náà. owó òun rẹ̀ náà. ó gbà lọ́wọ́ ẹ̀ mọ́ ni. ẹ̀wọ̀n náà. hello. ara rẹ̀ ló pa. Dẹjọ́ ta ló gbẹ́jọ́ fún. àwọn ọmọ báàmù màmá jèrè pẹ̀lú mi o. sórí ẹja tí. ayélujára ìsí mi sáàmì dì mí ẹni tó ṣẹjá fún rèé ìwọ ló ṣẹjá ìrù jẹjẹ fún ọlọ́run ní wúwo bẹ́ẹ̀ ni ò ní dán sí o wo eléyìí èmi àti ẹ̀yájọ ṣoṣo kòrónà lè. wèé ti kọlu ẹ o ẹjọ ibo lẹjà wà. èbó ti fi irú ọ̀rọ̀ yìí kòwé o ó ní the person that is born pikin he must die by pikin the person that is not pigless he must die by pigless ẹni obi mọ̀mọ́ ní ọ̀pá ẹja tí wẹ̀rẹ̀ rẹ̀ gbé wáyé níbẹ̀ ń bí mo fi tí mo sáfún báyìí o ẹjọ dáàbò lẹjà wà ọwọ́ àwọn ní àtẹ́dà wa lù nílé wa ọkọ̀ kò sí lọ́rùn ọkọ̀ sí lọ́rùn ẹni obi mọ̀rọ̀ náà ní ọ̀pọ̀ kó mọ́ lọ ó lè bá wọ́n bá fẹ́ wù mí lọ́wọ́ sí ẹjẹ́ kó ní máa pé ó di rẹ̀ wọ́n ti yẹ owó ṣe gbogbo ẹ̀ náà gbogbo ara rẹ̀ ní yòrò ọlọ́lọ́mọ tó ń gbé mi ó ti mọ̀ ó ti pẹ́ ò nípa lórí ìtura yìí náà lọ. ayé náà pé ẹjọ́ wà náà ọkọ̀ olùgbèjọ́ mẹ́ta fún ọ léwu bó ni ẹja ló wà lọ́bẹ̀ láti. ẹja tó mú fún mi ẹja àbàmì ni o kó o bá lọ ẹja àbàmì ni o láti mi. ẹja tó fẹ́ pààyàn nílé yìí má lọ nínú kọ́kọ́ yìí mẹ́rin. Yẹmi báwo ni ṣe àti nílé lọ nílé bẹ́ẹ̀ díẹ̀ ló fún ọ̀bá pa ní. Màdàm ló ní pé kí n ká lọ pé àmú ẹ̀gbọ́n tó bẹ̀ lọ kọ́ṣẹ́ mo dẹ̀ ní pé kí n wọlé kí n gbé wọ́n ní pé kí wọ́n wọlé mọ́ ábìnrin mi. Mo jí báyìí ló ṣe adébí. ṣe bíbi tí ẹ gbé mi sí ní bọ́ọ̀sì ẹjọ́ ń gbé nìyẹn wá gbé mi kó tó gbé mi débi báyìí lọ́pẹ́lọpẹ́ pé mo yára ọ̀bá ti pa ní. Ìjọba mi ló dé. Ṣé o ti gbọ́? Bó bá ti dẹ́kun, wọ́n ṣáà máa ṣe fẹ́fẹ́fẹ́. Ṣé o rí? Ẹ̀yin ọmọ bó ti ń tẹ́ra lẹ̀ fọkùnrin, wọ́n ló ti tẹ̀ra lẹ̀. Wà á má ti kẹ̀ wá sí sójú. Bó bá ti dé, gbóúnjẹ fún un. Kí ìwọ náà ṣe fẹ́fẹ́ kó tẹ́ra lẹ̀. Mọ́ bọ́ sórí gbogbo gbọ́nkú tí Yẹmí ṣe ń bi ó máa fẹ́ ẹbí mi wo bí nǹkan mi. Mo ti bá sọ. Ṣé o ti gbọ́ àyà? Bá ti dẹ́kun, kó máa ṣe dáadáa. Fẹ́fẹ́fẹ́ ni. Màmá mi, ìwé àgbájúmọ̀ kankan tí wàá dẹ́kun wọ́n á gbà. Bí àbá ti dẹ́kun, ó gbàgbé kọ́kọ́ ni. Fẹ́fẹ́fẹ́fẹ́fẹ́. Yẹmí á fẹ́ ó di dandan. Ọmọ tèmi ni ó di dandan. Àná mi o ẹlẹ́. Kí ló dé ó tẹ̀yìn sí ẹ̀yìn? ọ̀gẹ̀lẹ̀dẹ̀ náà. Ó kárí. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ mi náà ṣe fún tí. lórí bẹ́ẹ̀. ọmọ tí ẹ̀ mú lọ lónìí ọmọ ẹni dáa ká fi ṣàyà ó sì sorí pàlàbà ó sorí pòrò àkọ́ni tí ìyá ẹni ọ̀gbọ́dọ̀ pani lẹ́rìn-ín àtijọ́ tá a sì ti jọ wà lábúlé yìí rábí ọ̀rí pípọ́n ojú mi rí o. Ọlọ́run ò ní jẹ́ rí. èmi sì bú
àbọ̀ ògbóró mi dáadáa. àgbọ́yé. mo sì nífẹ̀ẹ́ rẹ bí ojú bí ara. ẹ ṣeun ọlọ́run ó nífẹ̀ẹ́ yìí náà. ẹ̀wọ̀n sì lè wá ran ojú mi lẹ̀ kí tálùbọ̀ ó kó wọ̀ ọ́. ọ̀gbọ́n mi iṣẹ́ bọ́ ni tòògùn bá a ti wáyé páàrí láàrin o ìyá ọgbọ́dọ̀ di ọmọ yìí o ìyá ọgbọ́dọ̀ di ọmọ yìí rábí ìyá mi létí rẹ kọ́ gbọ́ mi. ẹ̀yin lẹ́ni. ìyá ọgbọ́dọ̀ di ọmọ yìí o ọkàn sí pé bí bá lè fẹnu lé ìtàn bí ìyá ọmọ yìí ṣe bá a bá kẹrù inú ẹrú bàjẹ́ ṣùgbọ́n kó náà bá a lè dán kó lè mọ̀ wà tí ọmọ hù torí bá a bá níyà ò gbọ́dọ̀ jẹ ọmọ tó ń bá ti mọ̀ yà á jẹ tẹ́lẹ̀ fúnra ara rẹ̀ yóò wà mú bí ẹ mú gàrí ní. ìyá rẹ bó ṣe wà yìí kò gbígbó nìkan lọ. ọmọ owó òpólò lọ́wọ́ àti ìyá rẹ fi lè sá sọ. èyí tọ́mọ rẹ̀ wáyà yín kí ń pààrọ̀ rò bí bọ́ọ̀lì ó kọ́ ọmọ rẹ̀ ti bí ti ṣe ìyá alálò. wẹ́dà. tí mo sọ pé wọ́n máa lò wá mi alálò bí ṣe ń ṣe òye mi sí láti lè lọ. kọ́bẹ́ wà á di pé lẹ́rìí rà á bọ̀ lọ́rùn ẹ fẹ́ fi ti pátì kúkú fún lọ́mọ yìí. ó ti torí ìgbà tó dé yà yẹn ń jọ́ sí tí ń ṣe gbọ́kú báyìí tí ń gòkè ọ̀rùn. ẹrù oore o. ṣe ẹ ráwọn ọmọ tó wà ní tàǹtì lóyún ọba lóhùn òní nínú wọn kò ní rárá ni èmi mo bí yẹmi mo ti bá sọ̀rọ̀ ẹwọ ìkúnlẹ̀ mi. kò tí ì tóyún o. ìwọ́dà bọ́dí àyè kúnlẹ̀ sí i ó kú ti di dandan ọmọ ẹni ò ní dáa títí ká fi táyà ibi tó ń lọ yìí yóò sọ ọ́ sówó yóò sọ ọ́ sọmọ yóò sọ ọ́ sáìkú bá lè àárọ̀. pẹ́pẹ́ báyìí lówó tarọ́ awo wọn lé alára ìrákòókò di àkàn yìí lóyún ti ẹ̀kọ́ má bí ọmọ wùnìwọ̀wọ̀ nílé aládé bọ́ọ̀bá ti finú tonú lọ ọmọ fẹ̀yìn gbọ́mọ pa ọgbọ́n mi ọmọ tọwọ́ àlà rẹ bó sùn ọmọ fi pọmọ láàánú. lágbára Elédùmarè lágbára àwọn ìyá mi ọ̀sẹ̀ rẹ̀ mọ̀fìà akọ ajá aborí gbòǹgbò èsì abirù gìlọ̀gìlọ̀ ajá yíyí wọ̀lú ẹbọra tí ìrànmọ́ lójú kan tẹ nígbà tẹ́tẹ́ lè jà sí bọ́mọ́jà láì fọwọ́ pọ̀mọ́. ọlọrin ọbọ rẹ ilé lẹ́bọ̀ yìí bọ̀ ṣọmọ lórí. ẹ̀yin náà tún máa ràn lọ́wọ́ ẹ máa ràn lọ́wọ́ lọ́gbẹ́rù dèdè lọ́gbẹ́rù ẹ. ẹ máa lọ. lọ́gbẹ́rù ẹ máa ṣèyá máa ṣe bàbá kó tí ẹ tí yàtọ̀ máa jẹ́. lábẹ́ àtúntò ẹ̀sánú ojú ọ̀gbọ́dọ̀ tí. ẹ̀rù yín èmi ò rọ́ mi ojú. ṣé pẹ̀lẹ́ o ìgbà pẹ̀lẹ́ ìfọ̀ àwọn pẹ̀lẹ́ ìfọ̀ àyàbọ̀ tó ẹ fàájú àràn wá lọ́wọ́ o. mẹ́ni ọ̀dà kábísà yìí. wílò ẹ̀jà yẹ̀mí wílò ẹ̀jà yẹ̀mí máa ìkú òdẹ̀gbá flower take your flower ẹ̀jà yẹ̀mí máa ìkú òdẹ̀gbá flower take your flower. Wọ́n fẹ́ yálé ẹ̀jà yẹ̀mí o, wọ́n yálé bàbá rẹ̀ láti odò, ọmọ Yemọja, ọmọ Panla, ọmọ Kote, ọmọ yálé ẹ̀jà rẹ̀ nísàlẹ̀ odò, ọmọ ẹ̀jà àrọ̀, ọmọ kí ni orúkọ ẹ̀jà tó máa ń gbìyàn lọ́wọ́ rẹ̀ náà. ìtàlọ́ ló fi ẹ́ sí. Mo ń sọ mẹ́kò dẹ̀yìn lẹ́yìn ẹja yìí o. Yẹ̀yẹ́ bí mo ń bẹ̀ bá ṣeré ni. Orí ẹja mi, mo bẹ̀ kó bá mi ṣeré. Mo máa dẹ̀ fọmọlẹ̀. Pé mi ò tó fọmọlẹ̀. Ṣé mo bẹ̀ kó bá mi bá ṣeré? Mo sọ pé mi ò tó fọmọlẹ̀. Ẹ̀rọ lẹ́dìí náà fi ẹ́ sí dẹ̀yìn lẹ́yìn ẹja yìí o. Ó yá bọ́tà. Wílo. Bọ́tà jọ. Ọmọ ẹja sí o. Ọmọ òde wọn mi létí ẹja tó máa ń gbìyànjú lọ́wọ́ rẹ̀. Bọ́tà wà á kàbùkù. Ọmọ
ọmọ ọjà àrọ̀ nísàlẹ̀ odò. Má fi màdá sí ọ. Cat. Mojí. Ọmọ wò tó bá ń wẹ̀ kó má jẹ́ kí n bàjẹ́ kankan ní mojú mi. Wọ́n kàn án ṣàǹtì ẹ̀ bàbá rẹ̀ jàkà fẹ́ fi sì wálé. Mojí bíà. Má bínú jáde. Báwo? Ó ti jẹun. Mo ò tí ì jẹun, ṣe ni bọ́ ìfẹ́ ìsinmi ilé yẹn ṣe ló ń dà mí láàmú látàrọ. Mo dẹ̀ ti sọ fún ẹ tó bá ti fẹ́ jáde kó má gbé mi jáde. Bàbá yẹn máa ń yọ mí lẹ́nu. Àbìnú mi ò lọ jìnnà. Ìwọ náà mọ̀ pé tó bá ti fẹ́ jáde, máa gbé ẹ ṣeré lọ ni. Àjọ máa ń jáde ni. Ṣùgbọ́n ìta bí mo kò sọ lọ. Wẹ́dà lọ́rọ̀ báyìí má bínú ṣe gbọ́. Mo ti gbọ́ díà. Má bínú. Mo ti má jà o. Àwọn má jà. Má lè gba ṣètò. Jẹ́ mi. Ta ló ń bá sọ̀rọ̀? Madam, èyí pẹ̀lú dẹ̀jọ́ la jọ ń sọ̀rọ̀, ó ṣe ìjáde ọ̀sìn mi. Yẹmi, ẹ̀rù bà mí. Níbo ló wá lọ látẹ̀kùn? Mi ò lọ jìnnà, ìtàǹbì mo lọ. Òbúrú Yẹmi, wá, mo lọ́rọ̀ bẹ́ẹ̀ sọ. Yẹmi, jókòó. Jókòó! Ẹ̀yin jẹ́ kí n tó báyìí ní àpé ìrìn òní. Mo ní kó jókòó. Ṣébí mi ní kó jókòó? Mo ń bọ̀. Yẹmi. Má mi fi wọ́ ẹ̀yìn mi. Ní ìmọ̀ tó ń ro mí lẹ́yìn. Ó yá wò ó. Yẹmi. Kí lẹ rí? Mo ní kó bá mi fi rọ̀bù yẹn kó bá mi fi wọ́ ẹ̀yìn mi. Màdàmú sẹ́yìn ń dún ẹni. Ẹ̀yìn ń dùn mí ni ó yá bá mi. Ẹ ṣe lọ rí dókítà. Mo ní o bá mi fi rọ̀bù wọ̀. Ẹ wọ́n màdàmú. Kí ni? Bí mo ṣe wà ní orí ń fọ́ mi, òtútù ń pa mí, ebi ń pa mí, òye ń kọ́ mi. Mi ò tilẹ̀ mọ̀ tó ń ṣe mí ó rè mí náà. Yẹmi, ṣé orí gbogbo ohun tó ń ṣe ẹ́ yẹn gbogbo ẹ̀ ló máa lọ? Ìwọ bá mi fi rọ́ọ̀bù yìí kó bá mi fi wọ́ ẹ̀yìn mi. Ṣé o fẹ́ máa kọṣẹ́ fún mi ni? Mi ò kọṣẹ́ fún iṣẹ́ mọ̀, mo ní pé kẹ́ lọ rí dókítà. Yẹmi, ọ̀rọ̀ ẹ yé mi. Kí ló ń bẹ̀ ẹ́ lẹ́rù Yẹmi? Ó dẹ̀ ń ṣe bí ọmọdé. A ní kó bá mi fi wọ́ ẹ̀yìn mi. Kò sún má gbà báyìí. Tó bá sún má gbà wọ́n ní tọ́mọdé bá mọ wọ́wẹ̀. Wọ́n ní abágbàjẹ́. Súnmọ́ mi kí n fowó tọ́jú ẹ. Wọ́n náà kúkú mọ̀ pé mò ń tọ́jú ẹ látijọ́ yìí. Tó bá tún wá tún dúró nídúró ọmọ tó dáa fún mi. Wọ́n náà wá mọ̀ pé ìyá tó dáa lèmi náà lèmi. Báwo ló ṣe ń ṣe báyìí? A ní kó múnú mi dùn. Ìwọ náà kúkú mọ̀ wo ń tọ́kọ mi ṣe fún mi. Tó lọ tó tún ọmọ mi lọ ọmọ kan ṣoṣo tí mo bí fún náà. Tí wọ́n bá dẹ̀ múnú mi dùn, èmi náà múnú ẹ̀ dùn. Òun ká ní tiẹ̀ ni. Mo dẹ̀ dúpẹ́ pọ́lọ́ ń tẹ̀sí ẹ̀ fún mi. Ìwọ wá rántí, ṣé bó mọ bí mọ́mì tèmi àti mọ́mì ẹ̀, ṣé bó mọ bọ́n ṣe jẹ́ pọ̀ rẹ̀ ni wọ́n? Tèmi àti ẹ, tá a bá tún jọ wà báyìí Yẹmi. Kí ni tó ń bọ̀ lókè sílẹ̀ ògbà? Yẹmi, ó ń ṣe ọmọdé náà. Ẹ dúró. Yẹmi. Àwọn olùfẹ́ sá lọ sí máa sáyìn ṣòun olùfẹ́ sá lọ. Ìkókó ní ẹ̀yìn. Èmi ò lóníyàwó tiẹ̀ dúró bíbá yìí. Mi ò lóníyàwó tiẹ̀. Èmi ń sọ fún ò bá níyàwó ní òkan èmi. Èmi ń sọ fún ẹ pé mo nífẹ̀ẹ́. Olókè mi lẹ́yìn ọ̀run ni. Ẹ wò tó fẹ́ pé torí pé ayọ̀dẹ́ ra fún ẹ̀rọ àlọ́bá ṣe. Kò tó yẹn. Ṣorí tó ju aṣọ lọ èmi á ṣe fún ẹ. Tó bá gba sẹ́mi kìíní ìsọ fún ẹ. Mo fẹ́ ilé gan máa kọ fún ẹ. Yẹmi. Ilé tún mílíọ̀nù ọwọ́ ń gbóná. Ọwọ́ mi ò lè gbóná sí irọ́ ló pa. Yẹmi. Ó ń ṣe ọmọdé. Níbẹ̀ lẹ́yìn ẹ̀yìn ń dùn ilẹ̀kùn ni. Mo ní o gbà ní Ẹ lọ rí dókítà. bá mi fi rọ́ ó yá.
ń tẹ̀rìn dára lẹ́kọ̀ọ́ ìwọ ló ń dùn yín sí. Ìwọ ṣe mọ̀, ìwọ fọwọ́ kan náà, ìwọ tẹ̀ fọwọ́ kan náà, Yẹmí. Yẹmí. Ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀. Yẹmí. Yẹmí. Kí ni tó ń ṣe ẹ náà? Bóyá sùn. Àlórí ń pọ̀ mi. Wọ́n ní kò sùn orí òṣìwò ló ń pọ̀ ẹ̀. Òtútù kọ̀ọ̀kan pa ẹ̀ sùn. Òtútù pa mí. Sùn síbẹ̀. Orí ògùn mi, orí ògùn mi. Mo ní kò sùn, òun á pọ̀ ẹ̀. Yẹmí. Mo ní kò sùn. Yẹmí. Yẹmí. Bóyá dùkú. Mo ní kò máa bọ̀. Ẹ fi mí lẹ̀ náà. Dùbílẹ̀ síbẹ̀. Ẹ fi mí lẹ̀. Yẹmí. Ẹ̀rẹ̀ ọmọ yìí ń pa mí. Ta ló ń bẹ sọ́nà? Ta lẹ́ni tó ń bá sọ èmi màá ni mo bẹ sọ. Bó o bá gbà lẹ́rọ̀ wá gbà lébi.